Kí ló ṣẹlẹ̀ nínú Omo Lefi? Ẹ wò ẹ tẹ subscribe button tó ń bẹ lábẹ́ fídíò yìí láti lè máa jàǹfààní àwọn sinimá tó ń lọ lóríṣiríṣi. Omo Lefi ni a pè àkọlé eléyìí. Àwọn òṣèré tó kópa nínú sinimá eléyìí ni Dele Odule, Kunle Omisore, Amuda Eko, Ashabi, Malvins Tokunbo, Olawale Samuel àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Olùṣọ́ àgùntàn ìránṣẹ́ Olúwa tí ó ń fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe ìṣítí fún àwọn ọmọ ènìyàn. Ó wá jẹ́ ohun ìyàlẹ́nu wípé àwọn ọmọ tí olùṣọ́ àgùntàn yìí bí fúnra rẹ̀ gan wọ́n tàpá sí òfin rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tí bàbá wọn gbé dání. Wọ́n ń gbé ìgbé ayé kò kàn mí, ṣùgbọ́n tí ìṣẹ̀lẹ̀ kan padà ṣẹlẹ̀, eléyìí tó sì fà á tí wọ́n fi ronú pìwàdà. Ẹ wò gbogbo bí ó ṣe ṣẹlẹ̀ nínú sinimá yìí ni kí ẹ lọ wò. Ẹ̀yin tẹ́ ẹ bá ti wo sinimá yìí tẹ́lẹ̀, kò ní jù báyìí lọ. Ó dìgbà.